a dupe lowo olodun loni o baba yi je mi ni ma beru e seun ra o ope na la ma da won wa ya ba tin be laye a ma dupe lowo olodun ni tori ke si nkun mi ya le fọlọrun ope ina ni enu ope re ani ti eto ope re ni faya ojuma la ma dupe olodun e seun a dupe lowo olodun ogun ni fọlọrun adura re ma gba ni o gbogbo eyan yo a wito won mu itura ati derun yan mu danu ogun ti gbogbo ra olodun olodumare emu na atara emu si gbogbo ran ni ko pada ni atale ba afato olodun e bo lese gbogbo ra o kekun eku ose oni o emi re asopolopo re laye ati lalaafia ara e ma wi amura loni oni Iranti e Iranti mi ini mi nkan nira ogun abi eyi ninu reko eyan ololufe eyan yo po yi nge leyin bo le pe ni memorial remembrance philanthropist heritage ra bigwest ye ogbo re ya akopo yo di legacy emi legacy e emi niranti e emogun e looto ni bi eyan ba ti rin leri omi omo araye wi e aye eleluwe ma ni se rin leri omi be eyan so njo karakara leri omi na ni wi e won a se nkuruku si gbogbo eyan la baun ere mi lenan tin jo ebe mi je ni an se yin kuruku si ni la baun amo olodun olodumare oni eso ra ori ile aye yi o gbege ile aye yi gbege olodun olodumare ki jari eni yo da kari barin laye yara ni kari barin irin ajo aye n lo da ju ama bi laye se agbege na asan le ku obi a ma gbe da na ni pelu erin isora ati dakeje la mama murin irin ajo aye yi o le sanu gbogbo ra ibeli na wi igbagbo lai sise oku ni o ba mu igbagbo o ba wo igbagbo o mu se han ise o mu han ninu igbagbo yowo ni ori ibeli wi ise eni ati gbagbo eni ati huwa eni ati un dada yeyan ba se iye gbe ni dorun monu pelu gbagbo yo muna doko o akoju sise emi ni akoju sise mi yo olodun gbele gbogbo ra lowo wi ka se isoro abi huwa si aji se si eyan kan e gbodo ka lowo ko lati se nkun yo ba da ya mi ma wi bo ba beledeja ara wo ni ma doti eyin mejeje le ade ni doti ama enikan o feran idoti je ni keji lo mo be ledeja eyin meje ma adoti po o re lede o feran doti ju wo lo la se gbi ba eledeja won re meje kan ti a nbe yo je wi ajijo ko le po legbe ara ran oran yi e ma se oran yin fe so yi e ma se tan ni ladi po orile gan mo leko orile gan mo bi yan ma pe ni ladi po be ni oran ti sele o ti pe o ina baba yi an ko le ti ran an baba kan a da baba dada ni an ma pe baba keji ni baba yi e lorun won san se kan gadero won se sile ran kan gadero on e ba ti gbe peli de be ye gbe koro ba de be e kan gbe senu ero ni e kan mi yin e ma bi igba eyan ma wo mi ka ni gberun e ma wi ke ma le mu gba pon ka ama nga baba yi olodun ke ran ma se kan gade ro bi baba yi o da yo ba sun abo jade lo yi ke si omi yi ni ireyin ere ni omi pon ni le re ẹgbẹ́ ẹ̀lẹ́ bábábá yé lọ́rùn bábá yé lọ́rùn ìsàn ní èmi sí omi pẹ́ni pa nínú wọn gbogbo omi yóò ń dówó òní ní kàngán náà kòkòrò pupa kòkòrò dúdú níbẹ̀ nígbẹ̀bà yé jẹ́ èèyàn pọ́n yóò jẹ́wọ́ nìkan sọ
ni npa mi nile re yin lo baba yo da lo kokko ku ni eyan da ro re ah baba yi san da o olohun o o ti amu baba yi lo bayi iyan lo baba keji na ba ku e a ma yi ni eyan se a le si a eh ole lorun wo kan lo na ni a si omi re nle o a san de titi o a san kale yana yana o san de kota o san de le karun won ma re ade e a pa na omi na wi ah ara re le ti omi won o baba yin e je ka pon mi nigba yin be laye a fe pon ko ki ma gbe lorun ni won san le be tap yowo mi wole won san le be gbogbo mi yan pon gbogbo e kan jo daanu ni inibu o ja pon gba yo nbe laye o kuku a pon le san ko ma gbe lorun emi yin a so nipa ti emi ni mo mu se ran ti ti e laye nigbo ba lo tan se nge wi agidi na lo ran sorun abi nge wi odale bale kuma ni abi nge wi a o mu ti laye titi dorun ni o mu ti aye o mu ti orun mo ni abi nge wi enisina ibi o ba ra na lo ba lo emi nge mu se ran ti e ni ile aye ihan mi awe alairaye ra ke toju ebi ke toju omo tayin be laye emi lo se ra emi ma je je ninu ola re le wa mala iwan mala ki an gbele kan gba koto re emi ku ri re ri n pe to lo se yin e mo wi nipa ti enu abi ngeyin mo wi a ope lo pe ran lara mi se mo bi eyin yo da ba ku ni eyin san ti mo bo la ko ni sare ba na e ti mo lo he e ti mo lo won ko ope lo pe ran lara mi ngan lo je nkawe ngan lo je nko se yanju ngan lo mu mi ma Jesu ngan lo ko mi ba ni ni kewu yi mo yin ope lo pe ran lo to mi sona ngan lo du obi omo ogun yan je nka se yori ngan lo ran olorun ngan ma lo olorun ran si mi se yin eye ma wi ni pa ti enu abi mi ni ye wi ni pa ti e elomi e ma wo olorun e mo ade yo meni yo da yi lo yo fe yan bule se yin e mo emi ni eye wi ni pa ti e emi legacy e yin e ma to ka si eyan melo lo ti sa se yori lati pa se ra eyan melo lo le to ka si o wo pe lo pe lara ran ibi o ti n fa pa janu ona bi nse yi nse yi nse yi elomi ti ara nse yi nse yi kekere yo ba se na e ti a lo soti nse yi nse yi be ba ri kela e tun sa kela le ke tun sa ke ko jo iyowo si ona yo n fa pa janu si e ni wuri kan ka lara e le ri wuri pa ninu re se ga buro yo ko ti ra yo ri toju ni ori ran to ni iwe ori ran to ni to ni se yanju ori ran toju abo me bi ye o me bi e yo mutira yo aso do modo are o so do modo won omo e nigbo san ya omo sa lo nigba yi wahala ba fe yo ba fe yin lorun bo san sa lo le gboyun o a pada ri yin e la meriti ni e la meriti ni lo to won omo mi nbe yo je wi e si be gbe ran se ri bed ni mo ni mo ja bo na ni be gbe ran se ri ibusun o le ko o le mu ran lo suku yi won me nlo ama ba na ewe sama ti egba yan ba ti ni le meji iyan yo mu ko wi ko ba ran toju re iyan ba ti ko ni bi yo ibi yan ra iyan ko si o ba yan ma se ni le ran e ti nje nri e ti nseri iru won mo nko la nwi yo je wi esi ji te ran lohun ati ki an ba iyan ba yan ba sa lo yan dabo mi wo ba yan ba sa wi yan fe pada yo wi ah emi e mo ni se constance e le o le pada ra hin ata le gboyu oyin yi e ni ba bo oyin yi e je to ka si ama iwo na yo ti ese yi yo da iyan sa mo olowo iya yo ri e la soriti mi e la meriti mi e yi pada iya mi mo mo ti soran kan a wi e se ni yi mo mu igi yo ti ra yi mu gbe odo abi ki mu gbe eruko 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 ni igi yan ma gbe ye yan ba fe role ye ma bi yan ma di mu yo je wi e mu irin oko e mu ko lorun ye yan ma gba mu ni bi di oko un na ma pe ni eruko ya mi ari e se ni ma mu igi yo ti ra ye mu gbe du abi ye mu gbe oruko
eja se yoda eja satunse e se wi bo ba di jege jege tan yo le dan pa se mo lo awoya o ya eja gbiyanju yin ba le se esan yo le gba ka yo le gbesan yo se kemu kemu oni ogbiyanju yo ba le se ko ran yo ba le se ko lagbegbe e o ma ma so e ma seni yo gbon tan olomo ni ma ko ra ko gbogbo ra ma se olo e ko ra ma se o ama yo ba to yo ba ye eje ka ma se eja ma se tori eyin ola emi ni eso nipa e emi ni eso nipa mi se ni ewi o atukutuku re ni abi ni ma wi ha o ma se o emi ni mo daru e emi ni mo daru mi iyo ba da ma lo ye ka ma se laye ma ti so ti yin ma teni o ma tan e ma seni o gbon tan e ma seni yo ma se olomo ni ma ko yan ma sa ma wo na o ti ra ka eni ni eleyin bo a we do your best and leave the rest for God se yagbare ba ka o je kolo na ki se gbogbo yo ba ku la se pe e da ko ra ni o e ye ra ni eni ye ele o gbogbo hila hilo yin be leri le gbode gbogbo aye yi ole ma ko ra yo ni be o gbogbo Nigeria yo le ma gbadura ara nile gbona na le gbadura ara o a ni bowo olowo amo ni sirin a ni rin lero a ni rin lojo ye die pona tomo tomo o gbogbo alakere oko dele o le sanu ra o e ma ba nkin eyan mi aku ose oni emi re a se pupo re ninu alaafia ninu ayo emi ra ti ma se o ekun o o di gba kan na e se.